kéèyàn tó lè mọ́ fún mi pẹ̀lú gbogbo wàhálà náà fojú. ẹ wo ní tó jẹ́ mọ́ bá yín sọ̀rọ̀ ni pé ẹ mọ́ bá mi sòótọ́ ní tí lò lọ báyìí ọjọ́ ń bà lólu wá bí o tí ń lò lọ. ọ̀rọ̀ tí mò ń sọ yìí ọmọ kò yàwó méjì nìbọn ni eléyìí ìyàwó kan ọ̀rọ̀ nígbà wọn fún mi ló ń jẹun ọ̀rọ̀ ní wọ́n fi bo abọ́ lásán fúrú mi pẹ̀lú. ọ̀bùrún. Àlàní gbajúmọ̀ èmi ò bọ́ sòótọ́ rọ gbówó ọkọ ọgbọ́ gbówó ọkọ ọmọ gbà lóòótọ́ ọ̀sàgbà fún mi ń bi káfẹ́yàwó tọrọ ẹ̀ kọ́kọ́ lọ fẹ́ èmi náà sì lè ń wé sọmọ èké ọkùnrin àmọ́ ọkùnrin tí ò bá fowó oúnjẹ ẹlẹ̀ bọ́bá wá délé tí ò bó oúnjẹ kò yọ ìyá lẹ́nu èwo lọ́wọ́ lánàá gbàgàtọ́ ní àwọn ìyàwó rẹ̀ ọ̀sẹ̀ dáadáa òótọ́ ọ̀rọ̀ mọ sọ bówù yín ẹ bára yín sòótọ́ ọ̀rọ̀ bówù yín ẹ bá bára yín sòótọ́ ọ̀rọ̀ kù sí lọ́wọ́ jà rẹ. ó mọ̀ sí o Kàsálí mò ń dán ọlọ́run mò ń dán ọlọ́run jẹ́mí sí. o ní kúrò èmi ni mò ń dán ọlọ́run mò ń dán yín lóhùn. èyí máa fi ọkọ ẹsibẹ́tì mi rẹ̀ sí fún mi. irú àdìfẹ́ òsì wo. ó fi Mr. C. o jèrè wá gbọ́. this is the Mr. James. yes God bless you. jẹ́ mo á sọ̀rọ̀ fún ọ ọ̀rọ̀ tó sọ you talk out of sense. bẹ́ẹ̀ni mo sọ fún ọ. myself. wo ilé ayé ta wáyé nìsín ọ̀fẹ́ obìnrin ọkọ mi fẹ́ dé mọ́. níbo ní jẹ́ bẹ́ẹ̀ èyí ó farabalẹ̀ báyìí yóò wò sùnsùnsùn yóò lọ rè mú ẹjọ́ yẹn kọ́ bí agbègbè ga. fine man àwọn yẹn fẹ́ look am ọkùnrin tó fine báyìí lọ fẹ́ ni tó dáa tó fine tó lọ́wọ́ níbo ní ti máa fẹ́ ìyá ọkọ mi fẹ́ dé tààrà yé gbọmọdé ẹ̀sìn. Jẹ́mẹ́sì ọ̀dàlóhùn. Jẹ́mẹ́sì tí ẹnìkan ni ò ní bàjẹ́. àmì Jésù àmì Jésù very good friend. èèyàn gidi mi kàwé púpọ̀ ni. oh damn I'm together. ayé mi ò ní dáàmú. à ń bọ̀ abisi. àgbọ̀ lásìkò yìí ọmọ olówó ẹni tó lówó kí lẹ́yìn ìbò ẹni tó lówó. money power. money power. rich person. sorry English part of correction money woman. wọ́n mi bẹ̀ ìṣe yé money woman. ni mo fẹ́ báyìí. ọ̀tán. tó bá rí money woman. láwa yọ̀ ọ́ bẹ̀ wọ́n ti bá a dájú. filẹ̀ ikú tí wọ́n gbọ́ ní kúkú lẹ́nu eyín rẹ̀ ọjà. tó bá fẹ́ gbé ọ kó fi Mr. C èmi rẹ̀ náà ìṣẹ̀bẹ̀ tó bá fẹ́ gbé mi kó fi Mr. C. àwọn tó wà máa fẹ́ mu àwọn tó máa fẹ́ oní olówó lọ́wọ́ máa fẹ́ mu ẹ̀ta ló lè lọ. gbogbo àwọn tó ń gbọ́ mọ́ bá ti ń lọ. túrú dé ìwé àwọn lè yàwó rẹ lọ. kọ̀kọ́ sọ̀bọ̀lẹ́sọ̀ bàbá wù yẹn kẹ́ ẹ gbọ́ bàbá wù yẹn mọ́ gbà òótọ́ ọ̀rọ̀ àmọ́ kò bọ́ ọba léyàwó rẹ̀ lọ́ba dọ̀lọ́ wá báyàwó tèmi ọ ní ọdẹ ló ń jẹ fún ọ olóṣì ẹlẹ́jẹ̀ á lọ ẹjẹ́ á lọ. sẹ́rí àìrẹ́ni bárìn o ti karamẹ́rò. o ní ewé is a throw them away you throw them away. you throw them away. you throw them away. ẹ bà mí wájú ẹ bà àìrẹ́ni bárìn kí mo ní yọ̀ ìkẹ́ ògbé kan. Kàsálí. oníjẹ mi sì jẹ pẹ owó sì ń bára wọn rẹ bówù rẹ. Kàsálí ẹlẹ́rẹ̀ dèdè yìnyín pẹ́. Kàsálí ẹlẹ́rẹ̀ dèdè rìn kẹ́tẹ́. Kàsálí ẹlẹ́rẹ̀. kò lè dá abẹ́ mi ó ṣe yín báyìí ní bá bẹ̀ pẹ́ bẹ́ẹ̀ ṣeré mi ò ní báyìí sọ̀rọ̀ kò lè báyìí. alákọ̀wé. báwo ni sọ ẹjọ́ ìpínkì. èèyàn wà lé olówó láyé mọ̀ kò ní ẹ̀ǹjọ́ ara rẹ̀ ẹni tí ọba mo olówó láyé mọ̀ kọ́ ọmọ yẹn náà nínú ìgboro ìlú yìí. ó ní o láìkì ọmọ mi. pẹ̀lú signpost tí mo rí ní ìta yẹn ni sà gbà tí mo wá rí signpost ẹ pé fẹ́ ọmọ mi kó lówó fẹ́ ọmọ mi kó nígbòtò kó nílé olójẹ́ kí n máa yí báyìí sà. tó bá ti gbà láti fẹ́ mo máa fún ẹ ní mọ́tò mo máa fún ẹ ní ilé tẹ́jọ́ mo máa gbé kódà gan-an màá máa fún ẹ ní sálárì lóṣooṣù. sálárì lóṣooṣù. bó ti rí nìyẹn. oh my god. èmi kàn ní pé wàá ṣètọ́jú ẹ̀ dáadáa ò ní fìyà jẹ. pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ti ṣe fún mi báwo máa ṣe tí wọ́n máa fìyà jẹ ọmọ yín. tó bá ti ṣe yẹn ó ti tàn. mi ò lè fìyà jẹ nǹkan tó wá kàn wá ń bẹ̀ ni pé ẹ pé ìyàwó yẹn wá síta kí n rí nǹkan tí mo fẹ́ fẹ́ ní sà. ọmọ làbákẹ́ tẹ̀lé ọmọ làbákẹ́.
eré wá ṣe wá bẹ̀rẹ̀ báyìí. lórí mi lọ báyìí. lówù yẹn gbọ́. lówù yẹn lọ gbà. kọ̀ọ̀kan mẹ́ ẹ̀ ń bàjẹ́ ọ̀kan. bọ́ọ̀bì. onímọ̀ tí o ní. ló wá rí mi lọ báyìí. àjẹwà mọ́ lọ sí. fẹ́ ìyàwó kí o di olówó onílé mọ́tò àti Alani gbajúmọ̀. Alani gbajúmọ̀ máa bọ̀ ńlá yẹn àfi bí sọ́nà ọ̀rọ̀ kúkú ni ọ́ àwọn òsì ní wò ó mọ́ ọlá wípé ọ̀pọ̀ yìí wá wò ó àdúrà rẹ ti gbà ibi òwò olówó ni fẹ́ ìyàwó kí o di olówó. ìyàwó odi àfẹ́ ìyàwó odi. odi kọ́ bó o bá ti fẹ́ yàgò wọn ò fún ọ lówó wọn sì tún fún ọ wo. wèrè kan máa wé olórí burúkú. fẹ́ ìyàwó odi tó bá ti fẹ́ ìyàwó odi tiẹ̀ ti ta. odi kọ́ yẹmísì fẹ́ ìyàwó kí o di olówó. She has a very sweet voice. tí wọ́n gan bá rí wa láìkẹ́. rọra. It's my husband. Yes. I'm not your husband. Oh my God. Sir. Ẹni tẹ́ ní pé tí bá ti fẹ́ máa lówó máa nílé òun ní kẹ́ bá mi pè sá. ó mọ làbákẹ́ náà rèé. This is me. This can't be you. Ẹ sọ fún mi pé ẹ̀ ń bá mi ṣeré ni sá. Ṣé ẹ̀rí mi ni? I'm not a preachy girl. You catch me. Sir. My own exposure. I'm educated. I'm a learned person. I'm a graduate, as you can see. Sir. Sir, ṣé ẹ̀yin náà rí nǹkan tí mò ń sọ ni? I'm preaching. I'm preaching. aṣọ bẹ́ẹ̀ mọ́ aṣọ ọ̀pọ̀ ọmọ olówó láyé mọ̀ gbogbo ìlú. I'm preaching. pẹ̀lú gbogbo òdòkòwò rẹ̀ ṣé ìtìlẹ̀ la fẹ́ sọ ni àbí ti mọ́tò wọ́n ní tó o bá fẹ́ ó ní tó o bá fẹ́ kó o sọ òun ò fún ọ. Mo ti mọ̀ pé nǹkan tẹ́ máa sọ náà nìyẹn sá. Mo ti mọ̀ pé nǹkan tẹ́ máa sọ nìyẹn. Bed of a feather flocks together. Sir, ó bẹ́tà kí n má lówó, ó bẹ́tà kí n má níṣẹ́ ju kí n fẹ́ abirùn yìí níyàwó. fọkàn balẹ̀ èmi gangan máa bọ̀ ọwọ́ kọ fọkàn balẹ̀. ní ilé mọ́tò àti ọ̀tẹ̀ẹ̀ta ọ̀wọ̀ ló ti lọ. ọwọ́ kọ́ lọ́dún omi tí ń bẹ́lẹ̀ yìí. ọwọ́ kárí òǹdó ni. sẹ́ẹ̀rí tí mo sọ yìí. sọ́ńdó ni òǹdó jẹ̀nà sọ́wọ́. sẹ́ẹ̀rí ọ̀wọ́ ni. owó ni ìwé mélòó lọ kà. ẹ máa nìṣó ní. ẹ bá pẹ́ńkẹ́lẹ́ mẹ́sì. nbọ kí ló fẹ́ ṣe. kí ló fẹ́ ṣe. tí mo lè dàgbà. kárí ẹ dèrè. ẹ pẹ̀lẹ́ alákọ̀wé ẹ kú kalẹ̀ o akínyé o. obìnrin tí ó ní káfẹ́ yàwó mi là ń béèrè èmi dísí wàm afẹ́fẹ́ yàwó. Tí ìyá alábá gbé ní sẹ́lẹ̀ kékeré àmà gòrò. it's going to go. What are you saying? ṣé mo sọ fẹ́ tí a bá rí. má lọ. bí tí mo sọ fún yín. má lọ. tẹ bá délé. má lọ. kẹ kílé. má lọ. tẹ bá dájú. kẹ kájú. ó ti yé yín. àfọkànbalẹ̀ a tún mọ rírà ó dárí náà ó dojú àlà. jẹmísì ní sùúrù. ṣé wèrè ọlọ́mọ lọ fẹ́ ìyàwó kò dolówó ọ̀tún sí létí jẹ́jẹ́ yìí. ti níyàwó wọn bá má kọjá yé rẹ. kọ́kọ́ ọ̀dà jágò lé jágò tí ń ṣẹlẹ̀ oníṣó. Baby. Yes, so. Ṣé fàájì náà ó ṣàwọn bí mo ṣe ń fowó tọ́jú ẹ̀ àbí ṣé orí pé torí pé bí ìjẹ́ ló kà ní. pé mi kí máa ń kanra ṣe mo máa ń náwó tí bá máa rẹ́ẹ̀dì gbogbo máa tún ẹ ṣe ọ̀nà ó tí fresh o máa tún náwó fún ẹ béèrè nǹkan tó bá fẹ́ jẹ náà ó dà. Kọ́ bá mi gbé ìṣàwá. ẹja madam tó wà ń bí ìyá ṣé wọ́n ló wà mẹ́ẹ̀ ló ń ṣe. mo dẹ̀ wá ń pè ó fẹ́ máa stress olówó ìṣá tó máa ń ṣe ìta alákà rẹ̀. mo bébí mi ló fẹ́ jẹja
tó bá mi àríjẹ ẹja tó ń ṣe. ẹja wà aláràn wà òkè wà sandini wà àti catfish owó lẹ́fẹ́. kí ló ń ṣe bọ̀bọ̀ yìí náà. owó lẹ́fẹ́ mi. kí ló fún wa lẹ́jà odò. àwọn ẹja odò tó máa dàbí orí yín ni o. bébí mi ló fẹ́ jẹ mi ò jẹ sábà àríjẹ ọ̀kan tó tó. ìyàwó pablo mélòó ni kò jẹ. wá wá ń bí èlò ni. 5,000. ok kò sí problem bá pè é. àjẹ́ kó tóbi dáadáa o. bébí ìkó. owó yìí wà bá mi náwó. ọmọ yẹn máa ti gbé e débẹ̀. máa wọ ọmọ ọ̀dẹ̀ máa jẹjà sí wa lára rẹ̀. mo ṣe rí tó ṣe rí. ok bóyá wo ṣó wà òkè. bá mi gbé súnmọ́ bíbá ẹ. tí ẹ jẹ́rìí ẹ ọmọ kan tó jò. ní tó máa fọwọ́ mi ṣe lélẹ́ àbí. ṣé Ayọ̀dèjì ṣé bí tí mo rẹ̀ nìyẹn. wà á lọ sanwó nù. kájí kí ló ṣẹlẹ̀ tẹ́ fi máa ń bára sùn. excuse me sir ẹ jọ tó lọ ṣé ibi tẹ wà yìí ṣé ibi tẹ wà yìí ó yà wọ ìlú odókù bá lọ èyí kí ara sàwọn kọ́sítọ́mà wá ẹni àwọn ṣé ìpínlẹ̀ ṣe kọ́ wọlé ẹ̀kọ́ kò lè yí ẹ. the problem bá mi kó owó tí mo fẹ́rẹ̀ ṣe. ẹni pé sà. dábì ló bẹ mi kó wẹ́wẹ́. ọ̀gá ẹjọ́ sáà. ọ̀gá mi ti bá wo bébí. ọ̀gá ẹjọ́ iṣẹ́ ti tọ́. ọ̀gá èmi ta. kí ló ṣẹlẹ̀ ọ̀gá àbí kí ni mò ń gbọ́ bíbá. ẹ understand. ẹ kí ni problem tí àwọn kẹ́ni mọ́kẹ́ni tiwọn ọlọ́run tẹ̀rọ di tí. ẹ understand. ẹ wo ẹjọ́ kan ẹ máa jẹjà kẹ́ fún mi lówó jà. ẹ sanwó náà sanwó fún wọn. ẹ mọ tó ṣẹlẹ̀ ẹ mọ tó kò tí ì jẹ kí àkókò. ẹ bá wa ìtàn ẹ̀kẹ́ bọ́ ilẹ̀ fi yàn fún ẹjọ́. bóyá títí ń dùn mọ́ ọkọ̀ sí ẹ tó sọ̀tà. àti pé kẹ́ bá wa ìtàn ìjà jẹ púpọ̀ mbẹ́. kí n bá yẹ ìtọ́ nì. káwọ́ bá ṣe máa sọ̀tà. àwọn ò lè yẹn rí mo kò yín dàrú tẹsán bí àtẹfàwọ ìyàwó àwí tán ẹ wò bí ẹ tọkọ jalè ẹjọ tó yọ lọ ẹja tẹ ti jẹmẹ kí n rí tọ̀nì ẹjọ bá mú ẹni sọ ibùkún. ẹni sọ̀rọ̀ ọkọ àmójẹ́rìí bébí mi ó máa fún yín lọ́wọ́ ọkọ ẹgbẹ́ owó yín lọ́wọ́ ẹ̀ bá bébí mi máa san owó jẹ́rìí. ẹ̀yin náà tètè sanwó ẹ ti fẹ́yàwó yìí. ẹ mẹ́sọ̀ kẹ́ ẹgbẹ́ owó yín sà. ẹ pẹ̀lẹ́. ẹ bọ áfíríkà ọjà ẹjọ kan ẹ kọ tí mo gbà fún wọn tẹsẹ nípa ọ̀rọ̀ iṣẹ́ ìyá mi. ọkọ kí ló dé ṣèyí ti tẹ. ẹ wo bí ẹni sùn sẹ́kùn mi ti pé ìyá odógún yẹn nìyẹn orí yín ti dàrú o wọ́n ti mẹ́fà ní ẹ̀kọ́ lẹ́bi tẹ́ náà mú kàlùkàlù. bébí mi wọ́n lówó tó ṣe embarrass mo ò dẹ sanwó náà. àwa wí tán ẹ sáré bí ìgbà pé àtọ́rí bẹ́ẹ̀ wù bá wọ ẹnu. ẹ tí ì mẹ́lẹ̀. kí láyé mi mo ṣe yan tẹ́lẹ̀ wá. olórí kúkú tí yín náà tẹ̀sán níbi ìparí ọ̀yàn. ṣé kí n bá yín bọ̀ ni abẹ́bọ̀ fún wa yín. ẹ mọ tó ṣe ẹ jẹ́ ká ṣètò ẹ̀ máa tó máa ṣètò ẹ̀ ní ẹgbẹ́ ẹjọ́. ẹ wò Tinubu gò sẹ́tù Nàìjíríà mọ́. ẹgbẹ́ ẹjọ́. ọ̀dà kò ní ti gbé. ẹjọ́ kí ni ìwà rẹ̀. àwọn bíi bí ìyàwó àbórí yìí fẹ́ẹ́ dábìlì papọ̀. Daddy, will you change your fashion? Change. Ṣé èyí tó wá lọ́wọ́ mi náà mo fi rán ọmọ lálábùkún lẹ́ẹ̀kan? Kò sí ṣéǹjì kankan lọ́wọ́ mi. Ó kẹ́ fún mi ní amount kí fi raṣà bí ṣé gbogbo kí sàtúmọ̀ wọ ìtẹ̀yìn lọ́rùn. Any amount. Mo ti sọ fún màmá rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé I've not used kí lè bọ̀ pé yẹn fowó tọ́ ọmọbìnrin kan. Èmi fọ́ọ̀mù ìjọ mo ti ṣe ní mi báyìí ni mo ti yọwọ́ pò pé èèyàn ṣe kíni ó ti yọba ìkó máa mọ bẹ́ẹ̀ nìkan mọ̀ sí only name is a name I do lẹ́yìn mi ọmọ nílé ayé ńlá. Bàbá Àmọ̀dí. Ìyá Àmọ̀dí. Gbogbo ń tẹ̀ ń wí mo gbọ́ o. Ṣé wà lẹ̀sìn wù yìí? Èyí iléèwé ẹ̀tọ́ mọ. Ó fẹ́ kọ́ṣẹ́ ìfisẹ́nu kọ́ṣẹ́. Ó tún fẹ́ ra aṣọ àbígbà kìsà tí ń wọ̀ káàkiri àdúgbò ìṣòun ló tẹ́yìn lọ́rùn. Ìwà àkọlẹ̀ ń wí gbà ó gan la fẹ́ gbádùn yín gan. Gbogbo ètò ẹ̀kọ́ sínú ilé náà rè é dàṣọ bò mọ́lẹ̀ ni. Dádì bó ni ó ti mo bá yẹn sọ láti bí ìjẹta làwọn ẹ̀kẹ́ ti wà nílé ìwé ó yẹ kí n ti padà bó ló ti mo bá yẹn sọ. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún mo ní ṣe transfer sí báǹkì rẹ fowó skul owó mọ́tò nìkan ni kò wá gbà.
ilé ìgbọ́kadà dìjọ́ sùn ọ̀sẹ̀ ìgbọ́kadà dìjọ́ sùn fọkànbalẹ̀ ń tiẹ̀ yóò bá yà fi gbọ́kadà dìjọ́ sùn. ṣé o ti mú kókó tí mo mú kù. mo ti mú dáàdi báyìí dáàdi dáàdi ẹ bẹ gbàgbó ẹ bẹ gbàgbó. bàbá àmọ̀dí ṣáyé lẹ̀ ń jẹ yìí ọmọ wa bá yín fowó ẹ̀rí kankan ṣe ní gbogbo nǹkan tó nílò ọ̀kan là yín ló dé nísìn ẹ̀tọ́ ọba kò ẹ̀ kówó fún ṣọ́mọbìnrin ò kì í ṣọmọ ní. mọ̀dí èso ọmọ dákun mọ̀ gbọ́mọ mi háyín o. èmi ò gbọ́mọ rẹ̀ háyín bàbá yín ní kẹ́ ẹ̀ kìlọ̀ fún ṣé wàá lè tán wù àbẹ́wò ni sọmọ náà àwọn méjèèjì. ní kẹ́rin ọmọ mọ̀ jọ ọmọ lọ ọmọ náà dà ọ̀kan láwọn ọmọ lélẹ̀ olórí ẹbí. ó jọra rẹ̀. ẹ má pariwo. ẹ ṣé wàá rí ní táwọn sọ yìí náà ọ̀rọ̀ pọ̀ mẹ́. gbogbo rẹ̀ ní ìyànjú lẹ́yọ̀ kankan mo ti sọ fún yín pé I have not established mi ò náwó lórí ọmọbìnrin ló jẹ́ bẹ́ẹ̀ ṣé ẹ wá rí o if the thing tí mo ṣe tí ó bá tẹ́yìn lọ́rùn you leave me and you go sórí wo. alanilani gbajúmọ̀ fúnra lára rẹ̀ ọ̀pẹ̀ fún wa. nígbà tó tiẹ̀ ti fọ́kàn là lówó ó yẹ kó pẹ́. báyìí dadi báyìí dadi wọn náà tètè lọ bí tó rọ báyìí dadi ẹnì kò kú ní pa ọ́ ẹ jẹ́ wù ú ẹnì kò kú ní pa lọ́mọ. ó ti dá ṣe náà ṣe dákun já lọ ìmẹ̀tí èso ọmọ. ṣé ẹ máa ṣe lè ṣe sí ẹ máa ṣe lórí ọ̀rọ̀ ṣé kò pawó. bàbá àdùnní ṣé wà ló sì wúlò ju ààrẹ ẹ dákun èwo ni èso ọmọ náà àtọmọ obìnrin àtọmọ ọkùnrin èwo ni ò lè wúlò lọ́jọ́ iwájú bẹ́ẹ̀ náà lọ́mọ mi jùlí náà wàá béèrè owó lọ́wọ́ yín jò ní tẹ ní pẹ́pẹ́ sí o ẹ̀yin ò lówó lọ o ẹ̀yin ò ṣe kinní kan o èyí tó tún wá nísìn ẹ tún ní kò sí ọ̀kan làábì kílẹ̀ ń pè ìkan mo bí tí ń pa wọ́n tẹ̀ ń gbé kí ẹ wá fún un lówó sí ẹ̀ mọ́mọ́ tí ó sì yín lọ́la ẹ dáhùn. tí ẹ rí i nítorí pé obìnrin lẹbi òun ló ń yọ gbogbo yín lẹ́nu sọ̀rọ̀ ọmọkùnrin ó ń gọgọ tá a bá wá náwó lórí ọmọbìnrin kò lè yé kò lè yé. sẹ́ẹ̀tì rí mo kábàámọ̀ pé mo fẹ́ ọ mo kábàámọ̀ pé mo fẹ́ ọ kódà kí n lọ fẹ́ ọkọ àárọ̀ gan tó bá mi sọ̀rọ̀ tó sì mí gan ó pé jù wá dáradára yìí lọ ọwọ́ ń sọ yìí kí ẹ̀rọ ìkẹ̀kẹ́ ẹgbẹ́ obìnrin ẹ dákun sọ́mọ obìnrin yẹn ṣe dáadáa ni ebe ìyàwó gómìnà ṣe bóbìnrin ni ní ìsìn wọ́n tẹ̀sí tí wàá sọ ní ìsìn o bóbìnrin gan fẹ́ jà rẹ̀ lè yín lórí ojú ọba tí yìí. ẹ bá ń bomi sílé o. ṣáàdì ní sílò. a ní ẹ bomi léwẹ̀. àwọn iléèwé ń tẹ̀lé.